dọ̀tẹ̀ṣùmọ́lẹ̀ ló wá tó mọ̀ pé o máa gẹ́sẹ̀ tó máa tẹ̀ṣùmọ́lẹ̀ ó yá mo fẹ́ kó dìde lórí ẹsẹ̀ kó bẹ̀ sí tẹ̀ṣùmọ́lẹ̀ ó yá máa tẹ̀ṣùmọ́lẹ̀ tó tó máa tẹ̀ṣùmọ́lẹ̀ tẹ̀ṣùmọ́lẹ̀ ẹ má tẹ fún yín mọ́lẹ̀ o adẹ́gbẹ́sù tẹ yẹn mọ́lẹ̀ ló ń lọ ẹ tó bá ti tẹ fún mọ́lẹ̀ ṣùgbọ́n tẹ mọ́lẹ̀ o tẹ̀ṣùmọ́lẹ̀ má tẹ mọ́lẹ̀ jésù olúwa wa ẹnì tó kù ọṣà tó ṣe àlùfọ́ mi lágùn mélòó bí ẹ̀dá buhari ìjà buhari ó kà ó buhari ó dẹ̀ pé ra ẹ ní pa mi ìwọ ni ẹkọ ti ṣáájú àwọn ọmọ ọdọ débí akọrin dà ọmọ ọdọ dà lágùn mẹwàá ṣe wọn pé àwẹ àtàdé ẹ̀rọ pé tó ó ta àwẹ lágùn méje àárọ ọjà lágùn mẹsàn àárọ buhari káàárọ ẹ káàárọ you can have your seat yes you are welcome you are welcome. Ẹjọ́ ìwọ tó bá ní bíbí yẹn lọ́wọ́ ẹ ṣí máa tó jẹ tó fún ọlẹ̀ mo sọ̀rọ̀ mo bá ẹ̀yìn ọmọ ìjọ sọ̀rọ̀ ẹ̀yìn tó bá wọn kò wà ní inú ìjọ tẹ̀ṣùmọ́lẹ̀ ìwọ kò ṣí báyìí lọ́lẹ̀ Matthew 24 verse 14 verse 1 to 14 ni o but 14 àfẹ́ lọ́wọ́ ẹ kò máa kà á kẹ́lẹ̀ máa bá wa lọ. Ẹyẹ ọmọ ẹgbẹ́ ẹ lè wá gbàdúrà fọlá ẹ wàá sọ fọlúwa ẹdìdẹ kò ká lára ni máa tẹ̀ṣùmọ́lẹ̀ máa tẹ̀ṣùmọ́lẹ̀ máa tẹ̀ṣùmọ́lẹ̀ ó wàá sọ fún ọmọ olúwa sọ mí dáàdì yẹ kó sọ tá a mi dáyọ. Sọ mí dáàdì yẹ kó sọ tá a mi dáyọ. Sọ mí dáàdì yẹ kó sọ tá a mi dáyọ. Ó dàbí àdúrà yìí ò yé ẹ mo ní ní ìrọ̀rọ̀ kedere orí alágbà méjì lórí ní ẹni ìrọ̀ ọ̀fọ̀ bẹ́lẹ́bẹ́lẹ́ ọ̀fọ̀ làwùlàwù ìwọ̀n omi dàdúrà mi kò sí fún olúwa sọ mí dàdúrà kò sọ tàbí náà ó dàdúrà. Ẹ̀wá dání kọ́ olóògbé ránṣẹ́ ti gbé láyé lò ó yẹ mo ti hùwà burúkú ni yẹ dání lè sọ fún mi mi ò gbọ́ láàárọ̀ ìdí tó wọ ọdún jọ òjòbí ní mẹ́ta ni mo gbé tí mo ti gbé dúdú mo gbé pupa kódà èyí tó pọ́n lẹ́lẹ́ kẹta mo ti gbọ́ èyí ti wá ẹ. Èmi náà pọ̀, ó pọ̀ rẹpẹtẹ, mi lọ yádáwó mi lọ lọ sí oníṣègùn. Wá, èmi ti bá mi báyìí. Màá ti mọ̀ ní má ṣe é. Ìṣe tán ẹ̀rọ kábà mọ̀. Dábìlì ẹni sọ fún wa pé olè ò dá, olè ò dá. Èmi máa ń ní ìdáwó ilé ìdáwó náà jáde. Matthew 24 verse 14. Ogun o ni
nígbàtí ìjọ àwọn ọ̀rọ̀ olúwa tó bá kádùn gba yín ká nígbà lọ ni òbí yóò dé ẹyọ òbí ò tí ì dérò wọn ti bẹrù jésù ní tó o bá dé tó o bá padà wá sí ayé ṣó o máa bá ìgbàgbọ́ jésù òde o àwọn tó ń kírun bẹ̀rẹ̀ ẹni ní máìkì wọn kàn tó parí pé wọn tẹ̀rù pé láti lóde ó ní tí ìgbà ẹ tí ìgbẹ̀yí bá dé ìwọ fún ara ẹgbẹ̀rún wa mọ̀ wá ń gbé kò sí jésù sọ pé èmi ló ṣàlùfẹ́ tí mo ṣàlù fún wọn ṣe ìyọnu fẹ́ tí mo ṣèyọnu fún kì í ṣe tí ń fẹ́ tàbí ẹni sáré bí kò ṣe olúwa tó ṣàlù kò sí bí gbogbo wá ṣe lè wà á bí tọ́ ọlọ́run ṣe lè ṣàánú ọyọ̀ wọn wọ́n ní àwọn méjì yóò wà nù ọgbà á wo kan lọ á fi èkejì sílẹ̀ ẹ̀ra yín lóde ẹni gbogbo nǹkan tó kálẹ̀ láti gbogbo ìwàásù tí mo wà sí fún yín ẹyẹ ìyọnu ẹ gbọ́n bíbélì sọ pé ẹ yí padà torí ìjọba ọlọ́run kò sí bẹ́ẹ̀ ẹ ṣeun lọ.